bóyá ìwọ ń tajà o wá wò wípé ọjà tó ń tà yìí kò lọ déédéé, o ti ṣe wàhálà lọ́sàn-án, o ṣe wàhálà lóru, ṣùgbọ́n gbogbo ìgbìyànjú rẹ lórí kọ́rọ̀ ajé rẹ ó lè gbé pẹ́ẹ́lí kò ṣe déédéé. ẹyẹ kan ń bẹ tí wọ́n ń pè ẹyẹlé. àwọn bàbá wa mọ́nímọ́ní wọn a ní tọ̀túntòsì lẹ́yẹlé fi ń kórè tiẹ̀ wọ̀lú. ó mú odidi ẹyẹlé kan bí wọ́n ṣe mú lọ́wọ́ òun. wọ́n wàá mú ewé ajé sẹ́sẹ́ fún táwọn bàbá wa náà máa ń sọ pé gbogbo ara ni sẹfúnsẹfún fi ń sajé, gbogbo ara ni sẹfúnsẹfún fi ń sajé. èyí táwọn bàbá wa máa ń wí hùn ewé sẹfúnsẹfún náà lọ ń wò tí wọ́n mú lọ́wọ́ hùn. bọ́ ọ bá ti ju ẹyẹlé sínú odó, ọ̀gùn tí ó kùnà dáadáa, ọ̀gùn tí ó kùnà dáadáa, ọ wàá gún ewé ajé sẹfúnsẹfún yìí, ọ tún wàá gún papọ̀ mọ́, ọ gún papọ̀ mọ́. tọ́ ọ bá ti gún papọ̀ mọ́ tóun náà ti kúnná, wàá gún ọṣẹ mọ́, gún mọ́ dáadáa, gún mọ́ dáadáa. bọ́ ọ bá fẹ́ ọ lè foyin sóun náà, bọ́ ọ bá sì fẹ́ ọ lè fomi sí i, ọ lè lóyin, ọ lè lómi, ọ tún gún un papọ̀, ọ fi gún ọṣẹ yìí papọ̀ mọ́ra wọn tí ó fi sùpọ̀ dáadáa. bọ́ ọ bá ti ń jí láàárọ̀ kó tó lọ bí òwò rẹ, bó bá jẹ́ pé ìwọ fẹ́ lò ó léyìí tó ní gbólóhùn, ọ lè lò ó. bọ́ ọ bá fẹ́ lò ó ló ní gbólóhùn, ọ lè lò ó tọ́kàn wẹ̀ lásán. bọ́ ọ bá sì fẹ́ lò ó léyìí tó ní gbólóhùn, tọ́ bá ti bu dédé yìí tó fi wẹ̀ sọ́wọ́ nínú ilé ìwẹ̀, ọkàn sọ gbólóhùn yìí wípé gbogbo ara ni sẹfúnsẹfún fi ń sajé, tọ̀túntòsì lẹ́yẹlé fi ń kórè wọ̀lú, ire ọ̀tún ire òsì kó máa bọ̀ wá bẹ́ẹ̀ mi lágbájá ọmọ lágbájá lónìí. lọ́ọ́ báwẹ̀ ìmọ̀ ìjìnlẹ̀ Yorùbá nù, ó jinlẹ̀ dáadáa. bọ́ ọ bá ti wẹ̀ ẹ́, bọ́ ọ bá débi ìtajà rẹ pẹ̀lú ògo Ọlọ́run, ọ mọ̀ wípé lóòótọ́ Ọlọ́run ọba dá nǹkan sáyé kó bá a lè wúlò fún wa. Ọlọ́run jọ̀wọ́ bá wa fàṣẹ sí kó jẹ́ fún wa.